Àgbọ́rú àgbọ́yé o, Ifá dá o níbi àgbédáfà òyòkú méjì. Ifá ní òun bá ní sí ńbẹ̀ o. Ifá ní òun péré òun pé fẹ́ni tó ní Ifá yìí bẹ́ẹ̀ níbi àgbédáfà òyòkú méjì. Ifá lóun péré oyè fẹ́ni tó ní Ifá yìí. Ṣé ń gbọ́ àbí ẹni tí Ifá yìí bá bí? Ifá lóun péré oyè kan fẹ́lẹ̀. Ifá ní kó rúbọ o. Ifá ní kó rúbọ eléyìí níbẹ̀. Ifá ní òun bá ṣe. Ifá ní kílè sí bọ̀. Ifá ní kó mọ borí rẹ̀ lóòrèkóòrè. Ifá lóun bá ṣẹ́gun bẹ́ẹ̀ o níbi àgbédáfà òyòkú méjì. Ẹ̀rọ náà tààrà tí wọ́n náà ń gbà àti pé ń jẹ́ bẹ́ẹ̀ bí Ọ̀rúnmìlà lórútú Ifá mọ́ lórútú. Orí tí ó bá lówó lóde, orí tí ó bá lówó ní agogo dẹ ní tí ó wá lóde ìsálayé. Ọ̀rúnmìlà lórútú mo Ifá mọ́ lórútú. Ọrùn tí ó bá lè gbẹ́lẹ́kẹ́ bárámọ́kùn ní agogo dẹ ní tí ó wá sóde ìsálayé. Bèbèdí tí ó lọ mọ́sáàjì tí kò bá yanran nínú agogo dẹ ní tí ó wá lóde ìsálayé. Ipò tí wọ́n pín wọ̀nyí ọlọ́jà mẹ́ta níbẹ̀ láàrin wa. Gbogbo wọn náà ṣe bí ọba. Alára ní kí wọ́n ra kó mọ́ rí. Ọlọ́fà ní kí wọ́n ra kó rẹ̀yìn. Agbérí ọ̀gá ó wá kẹ́dùn lẹ̀. Ó wá mú bàtà ó fi ṣẹ́gun. Díá fún Kúsànú tí sọmọ bíbí náà Agbọ́nmìrègún. Abẹ́rẹ́ Kúsànú rèé. Òun lọmọ bíbí náà Agbọ́nmìrègún. Òun ṣe pò òun ṣe gbó òun ṣe tọ́ báyìí ní dífá sí. Bá mú kan kéjì ó gbọ̀pọ̀ láwo lọ. Ìgbà tí wọ́n dáfá náà wọ́n rí òyòkú méjì. Àwọn ọba ọ̀kì wọ́n ní kí wọ́n ní orúbọ ń bẹ̀ pé ikú ò ní pa gbárùn ò ní ṣe péré gbogbo tó ń wá yóò tó lọ́wọ́. Ó bá ṣe gbogbo tí àwọn awo ni ó ṣe òṣèré péré tó lọ́wọ́. Òṣèré kó ikú ò pa mọ́. Òṣèré párùn ò ṣe mọ́. Òṣèré péré gbogbo ò tó lọ́wọ́. Ní banjo ní yọ̀ ìyẹn àwọn Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Onígẹ́gẹ́ ní babaláwo tẹ̀lé jẹ́ pé ní Ifá ní Ọ̀rúnmìlà lórútú Ifá mọ́ lórútú. Orí tí ó bá lówó inú agogo dẹ ní tí ó wá lóde ìsálayé. Ọ̀rúnmìlà lórútú Ifá mọ́ lórútú. Ọrùn tí ó bá lè jìgẹ́ pẹ́rẹ́lẹ́kẹ́ bárámọ́kùn inú agogo dẹ ní tí ó wá lóde ìsálayé. Bèbèdí tí ó lọ mọ́sáàjì awúsọ ọba tí ń tọrọ yanranyanran inú agogo dẹ ní tí ó wá lóde ìsálayé. Ipò tá a pọ̀ wọ̀nyí ìgbà tí wọ́n pọ̀ wọ̀nyí ọlọ́jà mẹ́ta níbẹ̀ láàrin wa. Gbogbo wọn náà ṣe bí ọba. Alára ní kí wọ́n ra kó òun mọ́ rí. Ọlọ́fà ní kí wọ́n ra kó òun rẹ̀yìn. Agbérí ọ̀gá ó wá kẹ́dùn lẹ̀. Ó wá mú gbọ̀tà ó fi ṣẹ́gun. Dífá fún Kúsànú tí sọmọ bíbí náà Agbọ́nmìrègún. Ìyẹn kó o bá ṣàánú kó o má payáwó. Ikú ó bá ṣàánú kó o má pọ̀ máa wo. Gbogbo bí ẹ bá ṣàánú kẹrin rẹ bò míì. Ifá dá o níbi àgbédáfà òyòkú méjì. Ifá lẹ́yìn tó ní Ifá ní kó. Ifá ló ń pè ọmọ fún wa níbi àgbédáfà òyòkú méjì. Ifá láwa tá a dá òyòkú méjì Ifá ní ire ìlú bàbá rí mbẹ̀. Ifá ní ẹbọ ọmọ ní ká máa rú. Ṣé ń gbọ́? Ifá ní ẹtọ́ tí Ifá ìbá bí Ifá ní kó mọ orúkọ nítorí ọmọ dáadáa. Ifá ní kílè ìfúnni ọkàn láti Ifá ní kó fi kẹ́bọ rú. Tí bá sì ń wí níbi àgbédáfà òyòkú méjì. Ẹ̀rọ náà tààrà tí wọ́n náà gbé àti gbé jẹ́ bẹ́ẹ̀ bí Ifá ní àfíjú ọlọ́rọ̀ òun ẹgbẹ̀ra ọ̀bùn náírà òun ẹgbẹ̀fà. Panṣágà òun àbíkú ọgbọgba lọ́kùnkù ń ṣe. Tó bá tán panṣágà pẹ̀lú pẹ́ẹ́pẹ́. Wọ́n sọ́sọ́ lọ bí ẹyẹ. Wakùnrin bá àwọn òjò. Òjò tó bá kọ́ ẹ bá fi dàbí kú. Ọmọ rere ẹ̀ gbọ́dọ̀ la. Díáfá alápàdà wé ọmọ agbórí ọká láṣẹ bọ́ torí ọmọ. Abẹ́rí alápàdé àgbẹ̀ òun gbà. Ilé gbogbo tóun lọ́wọ́ òun ṣe dọ́lọ́pọ̀ ọmọ báyìí lé dífá sí. Ó bá mú kan kéjì òpópó aláwọn lọ. Ọ̀rí fámì wọ́n rí òyòkú méjì. Wọ́n ní kí orúbọ ń bẹ̀ láti pò orúbọ. Wọ́n ní fún ọkàn lákan wọ́n ló fi kẹ́bọ rú. Alápá bá ṣe gbogbo tí àwọn awo ni ó ṣe. Ó ṣe dípò di ọlọ́pọ̀ ọmọ nù. Ó ṣe dípò àdúrà rẹ̀ gbà. Ó ṣe dípò ire gbogbo ó tó lọ́wọ́. Ní banjo ní yọ̀ ìyẹn aláwọ̀ àwọn Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ó ní àfíjú ọlọ́rọ̀ òun ẹgbẹ̀ra ọ̀bùn náírà òun ẹgbẹ̀fà. Panṣágà òun àbíkú ọgbọgba lọ́kùnkù ń ṣe. Tó bá tán panṣágà pẹ̀lú pẹ́ẹ́pẹ́ ọ̀sán lọ bí ẹyẹ. Wakùnrin bá àwọn òjò. Òkú tó bá kọ́ ẹ máa fi dàbí kú. Ọmọ rere ẹ̀ gbọ́dọ̀ la. Díáfá alápàdà wé ọmọ agbórí ọká láṣẹ bọ́ torí ọmọ. Ǹjẹ́ wájú alápà owó ẹ̀yìn alápà ọmọ. Yẹ̀kí àkí alápà ọmọ àkó ọmọ ẹja.
tí Ifá ṣe ń wí nù. Ifá náà ó bá ní ṣe ń bẹ̀ o. Ẹ̀làbọ́rú, ẹ̀làbọyè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Ire o.